nìkan ẹlòmíràn ní January February ẹbọ orúkọ ẹbọ òní lọ wádìí orúkọ ẹbọ kọ́ ni wọ́n fi sọ January àwọn oṣù yẹn orúkọ ẹbọ kọ́ orúkọ èèyàn ni àwọn philosophers wọ̀nyí àwọn ni wọ́n tún kàlẹ́ndà ṣe kàlẹ́ndà tí wọ́n tún ṣe yẹn la fi ń pè ní Gregorian calendar lórí Gregory tí wọ́n pè ní Gregorian yẹn pope ni wọ́n lọ́wọ́ tún ṣe pé so ẹ bá ti ń ta gẹ́gẹ́ bí dawaranu ardi hawla shams yóò fún yín ní 365 days so 365 days yẹn wọ́n á tún ṣe wípé àti wákàtí mẹ́fà lọ́dún kan ọdún kejì wákàtí méjìlá mẹ́fà mi ò tún gùn ọdún kẹta mẹ́fà mi ò tún gùn ọdún kẹrin ni ó wà líìpù ara wọn ó di 24 oúnjẹ ọdún kan òun ló wá sọ pé tẹ bá ti fẹ́ kà nǹkan tó jẹ́ kó rí bẹ́ẹ̀ o nínú February òun ni nígbà tá a wà ní primary school a máa fi ń ṣe ẹni pé 30 days have September, April, June and November. All the rest have 31 days except February alone. It is clear. And 29 in each leap year. So ìyẹn nígbà tá a wà léwe fáàzà rọ́júlún khatama bi hajjin fáàzà rọ́júlún ọkùnrin kan jí òun náà lọ́wọ́ kí ni June nìyẹn July khatama حتى عادة الأرجون القديم. لا شمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون. kálukú wọn wà láwọ̀ owó tiẹ̀ ó ń lù ẹni kò tiẹ̀ tọ́ sórùn kó mọ̀ pé kíní kan jó ṣùpá. لا ينبغي للشمس لا ينبغي لا شمس ينبغي لها أن تدرك القمر. kó tiẹ̀ mọ̀ pé òòrùn wà àkómọ̀ pé ṣùpá wà. ولا الليل سابق النهار. 12 o'clock òru òun èyí kò ní gba wájú ọ̀sán òru nìyẹn ìgbà yẹn àní sọ pé ilẹ̀ ti mọ́. So èèyàn ń ka ìbẹ̀rẹ̀ ọjọ́ láti 12 noon. rárá nínú Islam. wọ̀ṣàmùsù tajri li mustaqarrin laha. òòrùn lọ tiẹ̀ tó máa fi dé bus stop terminus ẹ̀. ọdún tiwa tí wọ́n gbọ́ bí òtúmọ̀ sí pé à ń sọ pé tí wọ́n wà nílẹ̀ lọ́dà tó lọ́wọ́ lọ bẹ́ẹ̀ tí níbi ìgbà tó tóbi lọ́mẹ́ta mẹ́rin sẹ́yìn nídìí yàgò mèsì nígbà àwọn náà kò tiẹ̀ bẹ́ẹ̀ ní sáàmù wọn kò tiẹ̀ bẹ́ẹ̀ ní ẹnu gbogbo àlùmọ̀ ẹnu ìlú ní gbogbo ìlú bẹ́ẹ̀ wọn kò tiẹ̀ lù báyìí bẹ́ẹ̀ pé alẹ́ kí wọn kò sílẹ̀ fi mẹ́kò ta kẹsẹ̀ wa àwọn tí wọ́n sọ pé alẹ́ kí wọn tẹ́yà bá ti kí wọn jáde kó ní sílẹ̀ sẹ́kù àrùn náà ni wọ́n ń tú tí ìtumọ̀ rẹ̀ yàtọ̀ sí tọ̀dọ̀ wa àbúrò àwọn hadith kan táwọn gbọ́yé ní àgbọ́yé tó yàtọ̀ sí tiwa àbó ní tíra táwọn ń kà èyí ṣe tí ọ̀rọ̀ tí ó ṣe déédéé tí wọ́n sọ ní masai ó ṣe déédéé tí Damascus àwọn ará Morocco náà sọ bẹ́ẹ̀ wọ́n sọ bẹ́ẹ̀ náà ní Dubai kí ní bí àwọn ìyapẹ́ ẹnu yẹn ọ̀nà wo lálẹ́ fi kápá nílẹ̀ Yorùbá. kò sí ìyapẹ́ ẹnu ẹ̀sìn ìsàníyà ní Islam so Islam ò ní kó wá báyàn jà so lára bẹ́ẹ̀ o ní Islam dúró lé lórí kò sí tíra kan àfi tíra àwọn tí ó dáa sí pé ulama ulbadiya tíra táwọn ulama ulbadiya ṣe yàtúnà bidídin yuriduna an yatu bi islamin jadidin laysa al-islam alladhi na'rifuhu kìí ṣe Islam tá a mọ̀ wọ́n dé gbogbo nǹkan ò dání halali Ọlọ́run wọ́n sọ di haram haramu tọ́lọ́run wọ́n sọ di halali wọ́n fún Islam definition bẹ́ẹ̀ ni definition mi ó yàtọ̀ sí definition táwa mọ̀ Islam mọ̀ so definition táwa mọ̀ Islam mọ̀ yẹn ni wọ́n ṣe mọ́sálì definition táwa mọ̀ Islam mọ̀ yẹn ni wọ́n ṣe mọ̀rúkú definition táwa mọ̀ Islam mọ̀ yẹn òun ni wọ́n ṣe ní gbogbo ilẹ̀ Lárúbáwá tó wí òun ni. kí Ọlọ́run kí ó jẹ́ àríwá bàtẹ́sà ibi àwọn àlàyé tó ṣe fún wa níbi tẹ̀kùímù Shamsi àti tẹ̀kùímù Qamari ìmọ̀ dàrú máwọn èèyàn lọ́wọ́ gan àmọ́ bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe àkàràkùnlá sẹ́yìn gẹ́gẹ́ sẹ́yìn lè ṣe kàlẹ́ndà ni. wàláì mo lè ṣe kódà mo ti ṣe rí mo ti ṣe. ibi títí máa ń dàrú máwọn èèyàn lọ́wọ́ nìyẹn bẹ́ẹ̀ ṣe máa ń bá wa bẹ́ẹ̀ ṣe máa ń gé. kò lè bẹ́ẹ̀ bí àwa ẹ̀ máa wulẹ̀ wá kàlẹ́ndà ìwọ náà o lè wò o lè wò ọjọ́ mẹ́wàá òun ni ó fi dé ọjọ́ mẹ́wàá tí ó fi dín yẹn Al-Qur'ani sọ
wọ́n ní bismillahir rahmanir rahim wala bisu fi kahfihim nínú kòtò káàfù yẹn wọ́n lo sàlásàmì àti sinin 100 ọdún mẹ́ta. wọ́n sì dáadú tí sí a. ẹni tó bá bí ó ṣe rí bẹ́ẹ̀ ni pé 100 ọdún mẹ́ta 100 ọdún kan ọdún mẹ́ta ló lé yẹn. 100 ọdún kan mẹ́ta ó lé lórí ẹ̀. bẹ́ẹ̀ni a máa jẹ́ 103. 100 ọdún kejì ó lé 100 kan ó lé mẹ́ta ó jẹ́ 206. 100 ọdún kẹta mẹ́ta tún lé lórí ẹ̀ ó jẹ́ 2309. wazadu tisa. so mẹ́sàn-án yẹn náà òun ló jáde lẹ́ẹ̀kan náà. bẹ́ẹ̀ni. wọ́n ṣe rí nìyẹn o. kí ọlọ́run kọjá yín pẹ́sà. níbi ọ̀rọ̀ ìkí àwọn ẹlẹ́sìn kejì ẹ̀kú ọdún tẹ́lẹ̀ táwájọ́ ń ṣe new year 2026 gbogbo àjọ kó sí ni kò sẹ́ni tó lè sọ fún wọn ó yarí ní kò wò ní kó sí 2026. ẹ̀kọ́ sọjọ́ bí ẹ̀. gẹ́gẹ́ bí ẹ̀kọ́ gbogbo àwọn kéékèèké tá a bá mọ̀ lánàá Sheikh Adam báwo ni bàbá ṣe máa ń ṣe lásìkò new year. bàbá yìí ṣe bákan. akramakumullah. ẹ̀rí àwa lè wá lè kéwù di sìn lọ́jọ́ tá à ń wí tó bá jọjọ́ lè kéwù wa tá a wà lọ́lùdé. kò ṣe pé bóyá bá a ṣe ń celebrate èyí tó bá jọjọ́ lé tí ó tó bá jọjọ́ ọdún wa kálukú jókòó sí ilé so nǹkan tó bá fẹ́ ṣe fún rẹ̀ a máa ṣe. kódà ńgbà tá a wà ní bàbá kó ló ń ṣe yẹn o àwọn àgbà kan wà ní Sùlérè ní gbogbo ìgbà tí mò ń wí wọ́n ń gbé akíyan mi wọ́n tún kọjá sí Lee Street àwọn aláàjì Fásásí ọlọ́run fọ́n kí wọ́n máa ń kó gbogbo àwọn àjìlá tí Abanikanda wọ́n á kó Zikiru Abanikanda Zikira Abanikanda àti Tájù Abanikanda Professor Tájù nísìn àti Rámọ́ gbogbo àwọn ilé kódà wọ́n kó wọn lọ Christmas lọ́dọ̀ Father Christmas ní Kingsway wọ́n gba ẹ̀bùn ìjọ tí ìlú sì dá àgbà tí ìlú dá èyí ló jẹ́ kémi náà mọ Kingsway nìyẹn èmi ò lọ gbẹ̀bùn lọ́dọ̀ Father Christmas rí àmọ́ mo máa ń lọ á jáde á ṣeré jáde á ṣe gbogbo ẹ̀ mo máa ń lọ Kingsway ńgbà yẹn tí o bá ṣe máa ń ṣe nìyẹn kò sí pé ẹlẹ́sìn kìnnìkan mẹ́rin máa bá wọn ṣe kò sí kálukú rárá wọ́n gbé pẹ̀lú àlàáfíà pẹ̀lú gbogbo èèyàn. bẹ́ẹ̀ ni. usul tasmiyat al-asma fi takwin al-Gregorian. lọ́wọ́ ìkan tó máa ń ṣẹlẹ̀ ní a bá ń wò wípé kìnnì kan ẹlòmíràn ní January February ẹbọ orúkọ ẹbọ ni orúkọ ẹbọ ò ní lọ wádìí orúkọ ẹbọ kọ́ ni wọ́n fi sọ January àwọn oṣù yẹn orúkọ ẹbọ kọ́ orúkọ èèyàn ni. July. láti July was named to honor Julius Caesar. òun lorúkọ yẹn wọ́n á fi hàn ẹ̀ wípé Julius Caesar òun ni July yẹn. Before that it was named Quintilis ni wọ́n pè. meaning the 5th month. oṣù karùn-ún. The secret is ego and legacy. àwọn kálukú fẹ́ taka agbára kálukú fẹ́ taka kínní ni wọ́n sì fẹ́ fi legacy kalẹ̀. Leaders nígbà yẹn lórúkọ àwọn leaders tí wọ́n change orúkọ tí wọ́n fi sọ lórúkọ ara wọn. Leaders change time itself to immortalize their names. kódà time wọ́n change ẹ̀ láti jẹ́ kórúkọ wọn máa bẹ lọ. Proving calendars are tools of. ìṣe kàlẹ́ndà tools ní irinṣẹ́ ọwọ́ àwọn táwọn wí ni wọ́n wá pé ó yá ẹ sọ báyìí wọ́n fi immortalize orúkọ wọn. orúkọ wọn má bàa parí. August is named after Emperor Augustus. Emperor ló ń jẹ́ Augustus wọ́n wá dárúkọ ẹ̀ wọ́n fi sọ oṣù láti jẹ́ kó máa bẹ. He reshaped the calendar to reflect authority. wọ́n ṣe kàlẹ́ndà yẹn wọ́n fi reflect authority. The secret is propaganda. àṣírí tó wà bẹ́ẹ̀ propaganda ni. Giving a month his name made his rule feel eternal. ó jẹ́ kó àṣẹ tó fẹ́ máa pa kó máa bẹ lọ gbére kò ń ṣe pé bóyá kìnnì kan. September comes from septon.
meaning seventh. méje. méje. 7th month. 7th month oṣù keje. But it is now the 9th month. ní ìsìn September agbésóṣù kẹsàn-án. The secret. àmọ́ méje ló ń jẹ́ bẹ́ẹ̀. The secret is manipulation. so wọ́n fẹ́ manipulate kálukú ni àṣírí tó wà ń bẹ nìyẹn. When January and February were added, nígbà tó fi no longer mattered. so ọ̀rọ̀ orúkọ yẹn. The names no longer matched the numbers. Yet the system stayed unchanged. wọ́n fi January yẹn àti February wọ́n fi lo òǹkà. àwọn kan sọ pé genius táwọn Róòmù ń lò tí wọ́n ń sin oṣù yẹn tó ń sin kìíní yẹn genius yẹn ni wọ́n fọ́ lọ́n pè pé náà sọ January. Yet the system stayed unchanged. so wọ́n filẹ̀ bẹ́ẹ̀ gbogbo nǹkan wà bẹ́ẹ̀. October comes from octo, meaning 8. 8. It is now. Oct yẹn mú bọ̀ oct yẹn ẹranko kan ẹ̀yìn octopus. wọ́n predict ọjọ́ iwájú. no predict kọ́ oct ọwọ́ mẹ́jọ ló ní. ọwọ́ mẹ́jọ ló ní oct yẹn so ó ní báyìí yóò máa inú omi ló ń wẹ̀ ló wà ṣé ó lè jẹ́ àwọn jẹ́ mọ̀nà. It is now the 10th month. wọ́n wá fi sí oṣù kẹwàá wọ́n gbé kúrò ní kẹjọ wọ́n wá sí kẹwàá. The secret is tradition over logic. Logic tradition. Tradition over logic. Once power systems lock in, even obvious errors remain. so àtàgbára bá ti dé àwọn àṣìṣe tí wọ́n bá ṣe wọ́n rà fẹ́lẹ̀ síbi agbára ni ó máa pàṣẹ. November comes from November, meaning 9. Kẹsàn-án. Now it is the 11th month. 11th month yẹn. The secret is obedience. àṣírí náà bẹ́ẹ̀ ni ẹ ṣàgbà. People follow systems without questioning. ẹ ṣá máa tẹ̀lé origin wo lẹ́fẹ̀ ẹ máa tẹ̀lé. December comes from December, meaning 10. 10 ló ń jẹ́ December. Yet ìkejìlá ni wọ́n lọ fi sí. The secret is control of time. wọ́n fẹ́ control time àṣírí tó wà bẹ́ẹ̀ ni. Whoever controls the calendar control work system. ẹni tó bá control calendar. Controls work system, work cycle. bẹ́ẹ̀ ṣe máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ ṣe máa ṣe gbogbo òun ló máa pàṣẹ. And belief systems. So every time you check the calendar, the date, every time you check the date, remember this. The calendar is not natural. It was designed. Wọ́n design ni. Renamed. Wọ́n rename and adjusted. Wọ́n adjust by emperors. Ìdí tàbí ní pẹ̀lú òòṣà ni àbí tó máa ń pẹ́ àwọn tí wọ́n name àwọn oṣù yìí lẹ́yìn wọn yìí tó bá yẹ pé wọ́n sìn wọn lójú ayé wọn ló kù lápẹ̀lú òòṣà. Time itself was shaped by power. So time wọ́n shape ẹ̀ pẹ̀lú agbára ni. kódà time à ń wo aago. orúkọ àwọn oṣù yẹn kì í ṣe tòṣà. bẹ́ẹ̀ òṣà kọ́. kódà aago Salman ní ayé Haruna Rashid àwọn mùsùlùmí ló kọ́kọ́ discover aago. mùsùlùmí. wọ́n kọ́kọ́ discover aago. bẹ́ẹ̀ ni aago táwọn wò yìí aago ẹlẹ́pọ̀n tó máa ń mì báyìí. Salman ọba kíní ni Haruna Rashid nìkan lọ gbé fún wọ́n gbé déwájú ẹ̀ báyìí tó rí ẹ̀pọ̀n kíní tó mì báyìí ó kọ́kọ́ họ ni ìwé lélẹ́yìí Europe lòun o ọba Europe kan ni o ó fòdìdé ó sáré pé kí ni wọ́n gbélé wọ́n ní aago ni wọ́n fi ń ka aago ni torí ń jọ náà Europe ò tí ì ní ọgbọ́n débi kan máa hàn yìí ni. síwájú. ìsámẹ́ni Khalifa ti Abbasi Haruna Rashid. شهد العصر ابتداء هندسيا مذهلا ابرزه الساعة المائية المعقدة. الساعة المائية ساعة الرملية التي ساعة الشمسية gbogbo ẹ ló ní rọmìlíyà yẹn inú ìgò ni wọ́n kó sí yẹ̀pẹ̀ ìgò yẹn wọ́n ṣe tínrín ẹnu ẹ báyìí ìmí wa ìtìsàlẹ̀ yìí ó ṣe déédéé ètò àlòkè bọ̀ tínrín ló wà láàrin yẹn ètò àlòkè yẹn wọ́n kó yẹ̀pẹ̀ sí yẹ̀pẹ̀ yóò máa ọ̀rá kan tóró sísàlẹ̀ ìsàlẹ̀ tó ń tán sí yẹn tá aago 12 ọ̀sán ó fi lù ni ó fi kún wọ́n tún wá yí padà báyìí. nígbà tó bá ti kún tán yẹn ó ti dé àsìkò kan yẹn. ó ti di wákàtí 12 yẹn bí wọ́n ṣe ń kà á nìyẹn so kò sí mi lè. أبرزه الساعة المائية المعقدة التي أهداها للإمبراطور الأوروبي شارلمان حوالي عام 807 ميلادية وكانت هذه الساعة تحفة ميكانيكية مائية
تضمنت فرسانا آليين يظهرون مرور ساعات ما أذهل الأوروبيين واعتقدوا أنها سحرية ó rò pé dáná pa مما يبرز àlìjọ́nú olórí kan tó wáyé العلم في العصر العباسي. lásù làbásí takọ́dúnmọ̀lẹ̀ ilmi òun nìyẹn tí Europe ò tí ì lálàá ẹ̀ kó tó wá kan Big Bang àkótó wá kan gangan aago ni tí wákàtí kan bá lù bẹ́ẹ̀ òun ó dùn bẹ́ẹ̀ òun ló sì wà ní London dèní. أكرمكم الله. Naam. حياكم الله. Big Bell yes Big Bang yẹn ọ̀tọ̀ tó nìyẹn Big Bell. عليكم كيف؟ نعم. خمسة فارقهم ولا تندم عليهم. A kàn fi kọ́ra wa lẹ́kọ̀ọ́ tá a fi gba létí ní pé márùn kan bẹ̀ فارقهم ولا تندم عليهم. má ṣàbámọ̀ lórí pé wọ́n fi ẹlẹ̀ márùn. الأول àkọ́kọ́ من استرخص قيمتك. ẹni tó bá ń yọ owó bó ṣe rí value ẹ̀ tó ń yọ owó ẹ̀ tó ń di value ẹ̀ tí wọ́n ń yọ owó ẹ̀ ní pọ́ńtọ́ فارقهم ìyá yà fún ولا تندم عليه. má wulẹ̀ ṣàbámọ̀ yìí pé mo sì yà fún lágbájá yìí ẹni tí ọba mọ yìí rẹ. bẹ́ẹ̀ ni ومن تركك وقت شدتك. ẹni tó bá ju ẹ lẹ̀ lásìkò ìgbà tí ìnira kan dé tó fi ẹ lẹ̀ tí ó yà sí ẹ فارقه ولا تندم عليه. ìyà fún má kábàámọ̀ lórí ẹ̀. الثالث ẹlẹ́ẹ̀kẹta من هانت عليه عشيرتك. ẹni tó bá yẹpẹrẹ ìbálò ẹ tí ó wà proud of you. tí ó wà proud pẹ̀lú ẹ فارقه ولا تندم عليه. ìyà yẹra fún. الرابع ẹlẹ́ẹ̀kẹrin من استكثر عليك سعادتك. gbàǹtùnkà من استكثر عليك سعادتك. ẹni tó yà sí pé oríire success tó ní ó ní lára láti máa ó ṣe jóun nìkan. ó ṣe jóun nìkan láti jọ òun nìkan la dáyé fún ni wàhálẹ̀ pọ̀. wàhálẹ̀ فارقه ولا تندم عليه. ìyà yẹra fún látẹ́ndẹ̀màlè má wulẹ̀ lóhun ṣàbámọ̀. الخامس ẹlẹ́ẹ̀karùn-ún من ترصد زلتك. ẹni tó bá ń retí pé ó fẹ́ ṣubú فارقه ولا ìyà تندم yẹra عليه. fún má à ń retí ọjọ́ tí nǹkan ó jáde lérí. فبعض الفراق ربح لراحتك Orí- وكرامتك. apá kan yí yẹra fún yìí ربح لراحتك èrè ni fún wípé èrè ni fún ẹ لراحتك ó ní fọkànbalẹ̀ وكرامتك. ó sì lápọnlé. أكرمكم الله. àwọn oníkàmsà fún fíkà sátìrì ṣẹ́jú márùn-ún náà. عليكم كيف؟ عليكم كيف؟ كما بابا مولانا الشيخ هادي عبد الله رضي الله تعالى بسم الله كل هو الله. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله